ìwọ lọmọ lọ́dọ̀ ọba ọmọ tẹ́nigbà ọlá o. ìwọ ọmọ tẹ́nigbà ọlá ọmọ tẹ́nigbà ọ̀rẹ́. ìwọ ìlú Odídẹrẹ́ ṣe bọ́ nẹ́ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. ìwọ tí Odídẹrẹ́ pè tí ẹnu rẹ̀ ẹ̀ka kó roboto. Odídẹrẹ́ ọjà mọ́ bí ìwọ gbégbá lọ. ìwọ àgbẹ̀ olólà ti sá kẹ́kẹ́, àgbẹ̀ olólà ti bá àbájá. àgbẹ̀ ni wọ́n wọ ọmọ olólà títí wọ́n bá bẹ́ẹ̀ dìdí sẹ́nu abẹ́jẹ́jẹ́ jẹ́ olólà ti fẹ́ jẹ̀wẹ̀. ẹ máa gbóhùn ẹnu mi èròjẹ náà gbẹ̀tẹ̀ bá ti dòdò ọba kẹ́ dúró. torí ojú ọ̀rọ̀ wọn ò jẹ́ kẹsẹ̀ ẹ̀yẹ tómi ìrọ̀kẹ́rẹ́ ó jẹ́ kómi ọba owó tó rò. bómi ọba ò bá tó rò kí la ó rí mú bọ̀ Súnkàrò mú bá jagun. ó sá méjèèjì ìwò wọn ò kí jẹyàn bẹ́ẹ̀ ni wọn ò kí jẹ ẹ̀kọ́ balẹ̀balẹ̀ ogun ni wọ́n tọrọ lọ́rọ̀ lọ́wọ́ ọba. ìwọ gbogbo ọmọ ìwé ẹnu gbóhùn ẹnu mi jágbọ́n nígbà nìyẹn ọmọ ló lè lóde ọlọ́mọ oníkó yìí nìyẹn ọmọ ẹrù ọ̀fà. ẹ mọ ọgbọ́n nínú ẹnu mi o àní ṣé kí n tún kí yín ní kí ìyanu ni. àgbẹ̀ nìyẹn ọmọ dákódákó, àgbẹ̀ nìyẹn ọmọ dábòdábò. ìwọ tí ó bá sọ níkọlà yóò sì mọ pẹran. àgbẹ̀ nìyẹn wọn kì í gbówó là lọ́wọ́ ẹ̀yìn. béèyàn bá gbówó là lọ́wọ́ ẹ̀yìn rí bẹ̀rẹ̀ gẹ́dẹ́ lábẹ́ lọ làwẹ́ olúwa rẹ̀.